Praise the Lord. Mo ki wa bi ti ati lori ofe lati mo wo bi. Oruko mi ni Evangeli Bola Yekini. Aya atuma ala. Kini awon kan ti won fe ba wa so? Mo fe se fe afihan kankan. E je ki gugu wa jo wo akan ti mo fe se afihan re. Emi na ki yin bi ti ati laba lati mo wo wa ni gugu agbaye. Oruko mi ni Prophet John J. Yekini. Atuma ala tugo yen mo si oko Evangeli Bola Yekini. Gugu awon ti o ba fe ni ore ofe lati ba da si eto yin. A fe ke lo number yi. Bon, quand on dit pas maman, que vous voulez, et qu'il y a bon côté, et qu'il y a bon côté à faire dans sinon, et pas avec vous voulez, l'autre 070, admis comme un bancon, 070 69 66 15 36. Alors, tu as dit, voilà, il y a une personne, les lori, on a les lé, et j'ai qu'à ça, les bottes, j'ai bot d'yé, quand toi, maman, ou timami, tu as besoin de parler. Praise the Lord. Oro lati gbo latenu arabirin wa ye. Ki kan ti mo fe mo jade nbe gangan, ibi ti mo lo gangan, o ni kan ti a gbo yen. Wa arabirin yen so wi pe nigba ti ohun so ko fe pada sodo baba ohun, pe ki won da pada si odo baba ohun. O ni baba ohun so ko se kini, o lo ohun ti ko ohun lomo. Praise the Lord. Pe baba ohun so ko ti ko ohun lomo. Ti o ba je iya to du oju e fosun mesan, tori arabirin mo yen so nbe bi pe ohun o ni iya mo. Praise the Lord. Owo oni yamo ṣugbọn oni baba laye baba wa ṣugbọn baba o se kini baba ko lomo nitori pe o ti wo pe boya yi e ti nbaje baba o re di lati se kini lati ran lowo ninu osoro ti o wa. Praise the Lord. To ba je iya ni ije iya le npa omo ti abi iya le so wi pe mo lanu bayi kiyan ko me lomo pe mo ko omo mi lomo e je ka jo fi oni ojusunu oro sunu fun ojusunu fun ni a fi wo oro yen oje kan to je pe oje kan to ba mi ninu je gan. Oh yeah, quand t'es quoi, vous pouvez. Oh non, moi j'ai qu'à bien moi si assez d'amour. Moi, pas d'abord, vous pouvez y aller à moi si elle quoi, bidonné. Vous pouvez avoir ta vie, vous pouvez vous pouvez. Oh non, j'ai qu'à ça assez d'amour. Ah, n'est pas bien, non. Gbogbo wa la wa pata lori awon omo wa la ra ti losan mo gbadada yi pe ko ni ja si asan e je ka wo ru omo yen ni oni omo kekere ni omo yen o ti koja abawi ko ti koja nkan to ye ki obi si mo se kini ki obi si mo bawi lo ṣugbọn tori pe ko ni iya mo gege je oro ti mo mo so wi pe baba baba gbogbo aye ni. Praise the Lord. Baba baba gbogbo aye ni won ni oloju ni oni laju e sile ki si kini ki talubo ko wo eyan ni oni gbadada pe ki nkan won baje ti iya ba wa ni iya oni gbadada pe ki nkan baje loju emi e nitori pe igbesi aye ti eniyan amọ ngba ti oni yamọ ti ose ni to le ke gba jade ba ije nkan yo pada wa baje mo gbadada wi pe gbogbo to ye ko dun wa ninu oni pada ba wa ninu je loruko Jesu nitori ni e je ka wo kan ti ose le yen si e bi omo yen ni abi e bi baba to wa laye bi alaisi. Praise the Lord. Nitori pe omo yen so ninu oro re wi pe baba awon so pe ohun ti se kini o lo ohun ti ko ohun lomo ngba to so pe boya boya wo bi aye ohun se lo wi pe boya baye ohun se lo boya to ba pada sodo baba awon ti baba awon ba gbegbe se lati mo ran ohun lowo o se ki aye ohun pada nitumo sugbon kaka ki baba tewo gba omo yen pada baba ti bi orisirisi omo ngba ti eso nikan lomo to baba bi. Praise the Lord. Baba ti fe yawo boya baba ti fe yawo mi ti won ti bi omo mi fun baba baba je ti wo fe kini wo tun fe da o ti wo pe aye ti baje amọ to ba je iya ni ki omo yen o san dada ri lo tipe to ba fe to ba ya to ba pada wa ni to ba pada dari wale inu obirin ma dun ni.
inu awa ta je ya ma dun ya ma tori omo ya ma gbadu a le pa odidi ade lojo ye nitori pe olorun da nkan to n ba wa ninu je olorun da pada wa sinu aye wa inu wa ma dun a ma bi e ni to ya ya ma fi pade omo ye a ma so omo ye di gege bi omo ni na ku na to lo lojo kide ana to tun pada boju weyin bi pe ile baba awon osa mi bi o ku sita praise the lord sugbon ile baba omo ile won le sita eje ka wo gugu awa bi amo wi pe eri gbo ye ka wa moju to awon omo wa se eri gbo ye ka mo wi pe awa la bi omo awa ta bi omo ya wa la mo irora ti a je to ba je pe iya ni omo ru irora to je nigba to wa ninu oyun yen e wa ti oyun sese bo si lara ko ti e to di ko le osu omo ko di san to wa to di ko le osu osu kini osu ke bi osu keta ko wa to di pe o pe osu mesan nigba to pe osu mesan ojo kan soso te yan fe fi bi omo yen eyan wa ni agbe ni gbeje aye ati torun ni ti o ye pe eyan wa di alaisi te eyan omo bi ti o ma jasi o ni eje ki awo obirin le ta omo nu sugbon to ba yawo ko ni ma so wi pe ati fi eru gba awo obirin ati gbe fi eru gba omo lowo won nje sa ba fi eru gba omo lowo won o kan to sele se o ti je ka mo wi pe baba baba gbogbo aye ni praise the lord baba baba gbogbo aye ni awa la oni laju wale kita lubokowo awa la oni fi kan ni wa sile nitori pe kan ni wa ni omo wa nkan ni wa ni omo wa wa to daju o se ye ju bi etu goal lo ni omo wa se ye bi etu goal lo tori na mo be gbogbo awa bi amo pata wi pe a o ni ka ba mo lori omo o gbogbo omo to ye ko ju wa ninu ko ni je ko ro fun wa o ayi oni fi omo da wa ni oro omo wa oni wa ni je ibanu je fun wa nitori pe ibanu je ni omo yen pada je fun fun baba yen praise the lord ti baba yen na ba pada bi omo yen nibi to ti ri oju ma gba baba yen ti gege bi oro ti omo yen to ma so pe baba yen pa owo ti boya baba o ti e pa ti boya baba pa ti baba gan fun ara e gan o ma so ba nibi to ba wa nitori pe baba yen expect pe bi to le ja si fun ni yen praise the lord sugbon to ba je ki o da pada fun omo yen ti ayo omo yen pa pada da to ba se da dara da to se rede re to sunday ni lo adend na ti olorun pada wa gbogbo fun ole re praise the lord ti olorun pada gbe ogo fun ole ru omo be ti omo yen pada wa ninu ipo to da t'olorun se to roko rere t'olorun fi ni ibujoko ayo to wa wa ni ku eni to npase baba yen ma gbagbada sonu praise the lord baba yen ma gbagbada sonu a ma je fila a ma so ko fe lo je won mo a ma so ko fe lo soju se mu a ma so ko mu bi omo yen praise the lord nje baba yen le bo sita loni bi pe ko fowo so ya bi pe emi ni mo bi sugbon bo se wule ko mo baje fun omo to iya si ma jade si ta pe emi ni mo bi awu aya si ma ma sa dadu oni kiri pe gbogbo ona ni mo fe gba ti omo bi ma fi jade ni isoro to wa yi gbogbo ona bayo de awo bi ma ma wa si o da ma ma wa si aye awon omo wa sugbon baba baba gbogbo aye ni gbogbo igba ni mo ma pariwo fun awo obirin bi pe iye omo ta ba bi lo ma wole wa e je ka moju to ile wa e je ka wo kan to sele loni awon ni awon ni ayo osin le da isin le ya ye ke mo tin baje to ba wa laye na ke ma baje sugbon ya ye ma si gbianju ko si bi ti ya yo ni toju won nitori omo awo obirin awon tori omo elomi le tori emi o le tori omo baje elomi atori omo lo ni alafa elomi atori omo do ni baba lawo elomi atori omo do ni pastor asa mo kiri ka ti nitori pe ki aye omo mi le ba da ki aye omo mi le ba mi tumo ki le ba ro omo mi ni aridunu ki le ba ro omo mi ni aliyo elomi ma ma ogbo awo obirin a mo sare kiri gan lori omo ohun na fi mo wo wipe awon omo wa nife wa ju baba lo to fi je pe bata omo wa ti olorun ba gbe go fun won wa mo wo wipe awon omo wa se ke wa bo se ya bo se to ati bo se ye wa wo wipe omo o se toju awon omo o se toju baba laju owo ti baba na praise the lord nitori pe gbogbo igbada wo obirin o ki saba fi omo won sile praise the lord tori na mo wa bi gbogbo awon obirin wipe won leni to subu okara yoku lo gbon opolopo obirin mi na lo wa bi alaisi to je ko na le se gun kan ti baba e se a lo mo ti bi mo na ala ati bi ala alage mo ti bi mo tan ai mo ku gbugbe jo o ku so wa alage mo praise the lord opolopo obirin na lo bi mo kale to je pe a fi aye ni won ba kiri opolopo obirin mi na bi gbe kale to je pe faji lo se kiri opolopo obirin mi na lo si bi mo kale to je pe ile epa ti ile ejo ile ore ki won ma so kan loni ki won so kan lo la ti won lo si party a bi ogbodo yo legbe o de mo wi pe egbe ti a ogbodo yo ni pe ki awon omo wa begbe pe nigba to ba tasiko to ye ki won be egbe pe sugbe e lo mi awo wi pe ami ogbodo ye legbe o ore mi ma so kini kan ma so 50,000 ore mi ma so 20,000 ore mi mi kele kini kan gbogbo yen ni elomi ma ma le kini ojo ola re ti o fi gbodo yo legbe ni ojo ola re yen ko ni du ojo ola yen wi pe ojo ola wo ogbodo baje praise the lord nitori na mo be gbogbo awa ta ju obirin wi pe ise wa lowo awa gidi gan
e je ka mura si awon omo wa e je ka ma fi adura ara awon omo wa lowo e je ka ma monitor awon omo wa mo gbadura bi pe oku oni pa wa nitori pe ni asiko ti awon omo wa ba need wa kolon je ka le se bi iya fun won loruko jesu a le se bi iya fun won asiko ti awon omo ba wa need wa a oni wa ninu oko to loruko jesu asiko ti awon omo wa ba need wa wo ni mo fi flower ran ti wa asiko ta wa mo wa need awon omo wa mo ni fi awon omo yen wo ni fi pa wa lekun ayo oni fi se ko ro sinu aye wa ayo oni fi omo wa se pasa nitori pe won ma fi omo se pasan fun elomi ti won ma fi na nigba to ba je pe oju mejeji bayi to ja kale ti awon omo ti didakuda ti awon omo ogboro si lena to je pe gbogbo nkan to ye ki awon omo yen o se ti wo ri se to je pe gbogbo nkan kan da ru ni ti aye oba so me di pasan fun loruko Jesu mo gba dadu apo gbe ya bi awon patali pe aye o ni so omo yin di pasan ti awon ma fi mo yin legba loruko Jesu gbogbo omo ta di pata idono la pe won olorun a so won ni idono ti dojo ale ta ba di gbogbo eni keni to fe so awon omo wa di pasan fun wa gbogbo to ye ko dowo na ninu lolo ma fi se pasan fun loruko Jesu nitori na gbogbo awa bi amo ani se se lori awon omo wa o e mo je ka da ke mo je ka wa ya awon omo wa ni na e je ka wo omo yen omo kekere si ni omo yen lo ti bere se yen for 15 years e je ka wo omo ti o ti ye ko ja gun ti o ti ye ko ja ya lara aja praise the lord omo to si ye ki ya si mo so mo ra kiri nitori pe ko wa ni iya yen o lo je ki omo yen o wo nu gbo lo o lo je ko omo yen o wo nu bi to ti lo se gbe lo mo gbadura bi pe omo wa o ni se gbe o gbogbo awa ti a o fe ki omo wa se gbe pata se ri pe ise wa lowo wa e ma je ka da ke e ma je ka fo owo wa fun refi fun yan e ma je ka fi omo yen so se ma je ka fo omo wa so yan nitori pe omo wa ni ojo ola wa omo wa de la wo gege bi iduno a fe ki a joko ke nigba ti o ba nda fa awon omo wa a fe ka joko ni joko iya a fe ke wegele ki gele oye wa a fe ka wo so ka so duro si wa lona sugbon iwo na ni se se praise the lord iwo to fe joko di joko ya nigba to ba da fa awon omo re awa na ni se se lopolopo ke eyan to di mama ke eyan to di mami ki omo to ma pe ko omo to ma pe koko omo to ma pe pe mama o mami o mami o grandma o ki won to ma pe omo si se de be ni praise the lord te ba gbo awon agbe ti won dako ko to di wi pe won ri nkan wulo ko yen ko to di jije ko to di momo e je ka gbo wahala ti won se ninu oko be na ni oro awon omo wa se ri eni to ba wa gbin nkan kale ti oba ma fi omi furugbin re nje nkan yen le dagba soke nkan yo le dagba be gele ni ari awon omo wa se ri ala bi mo kale a nawo lori won a se mo a se amojuto won a mo to won sona a mo ba se n ba won soro ka mo joko ti won a mo soro tunu sinu aye won oro tunu ati nkan ta ba se fun won yen yo dabe pe boya a bo omi ni aye won ti aye won ma fi develop si nkan ta te ko develop si ai mo ye so ni won gbe sinu oko to je pe nigba to ba n dagba ko ni wulo fa ni to gbe praise the lord a dagba ni to to sugbon ko ni mu ero ko to da jade praise the lord be na ni aye awon omo wa se ri a gbodo gbiyanju bi pe ki aye omo wa mu ero ko to da jade mo gba lagba fun gbogbo eya bi amo pata wi pe aye awon omo yin wa mu ero ko to da jade fun yin loruko jesu e je ka gbogbo gbogbo ise ti awon obi ti awon to je agbe se be na ni awa ta jo obirin gbodo se sise yen ni karakara lori awon omo wa ki aye mo ba da wa lebi mo gbadura bi pe yóò ní dá wa lẹ́bi o àsìkò tó yẹ káfẹ́yìn ti ká jẹun ọmọ lórúkọ jésù àtúndé mọ sáré kiri lórí àwọn ọmọ wa o àwọn ọmọ wa ò ní wà lọ́gbẹ́ wọn bẹ́ẹ̀ ni wọn ò ní dójú ti wà bẹ́ẹ̀ ni wọn dẹ̀ ní yẹ̀yẹ̀ wa ọmọ wa ò dẹ̀ wá ní pa wá lẹ́kún ẹ jẹ́ ká ṣe kíni ẹ jẹ́ ká tọ́jú ọmọ wa ilé wa ẹ jẹ́ ká mójútó dáadáa ẹ jẹ́ ká ṣe àmójútó ilé wa dáadáa bàbá bàbá gbogbo ayé ni kò sí báwọn ọkùnrin ṣe wùlẹ̀ múra tó àwọn ọkùnrin sọ pé à òní tí wọn máa kọ fáwọn bàbá ni pé àti gbé bàbá lọ sílé praise the lord tòótọ́ wọn lè máa kọ ni yẹn fún wọn nítorí pé àwọn bàbá òbí dúdà lórí ọmọ praise the lord gbogbo ẹyin dáàdì tẹ bá ń gbọ́ mi ẹ mọ̀ bínú sá o kì í ṣe pé bóyá mo fi ń blé mo yín pé bóyá ẹ̀yìn kìtà tí a bá kọ ọkùnrin mẹ́wàá jọ ká tó rí ọkùnrin méjì mẹ́ta tó bì kìtà lórí ọmọ a máa sa máa rọ̀ kó tó bẹ́ẹ̀ ni mo ti sọ mú ní tá a bá kọ ọkùnrin mẹ́wàá jọ tá a bá kọ ọkùnrin mẹ́wàá jọ ká tó rí méjì a máa ṣiṣẹ́ débẹ̀ ni praise the lord nítorí náà mo fi ń bẹ gbogbo àwa bàbá náà wípé gbogbo àwọn náà fẹ́ jèrè ọmọ orúkọ wa ni àwọn wọn ń jẹ praise the lord tá a bá gbọ orúkọ ọmọ yẹn sìn orúkọ bàbá ẹ lọ jẹ nígbà tí wọn bèèrè orúkọ sọ sí èlèwù ẹ àbíkọ sọ sí èlèwù ẹ o ti gborúkọ bàbá jẹ o ti gborúkọ tí wọn ti ń pẹ orúkọ tí wọn ti ń pẹ tẹ látọjọ tó ti pẹ ọmọ yẹn ti tẹ o ti fi àbà wọn fi orúkọ yẹn sínú orúkọ yẹn praise the lord
o ti fi aba won kan sinu oruko yen ta wa lo je bi praise the lord gbogbo eyin te ngo mi te fe ba mi da si ta ni fault yen wa lowo re si owo omo yen lo wa ni abi si owo awon obi e lo wa ni owo ta ni gbogbo kini yen wa praise the lord loruko jesu oluwa na wa lowo mo gbadura iko ojo ni ti wa aye oni so mo wa di pasan fun wa gbogbo ajaga ki ajaga ti aye le gbe sori awon omo wa ti an fe fi da wa laabo olorun wa so ajaga na kale lori awon omo wa awon to na ajaga bi sori awon omo wa olorun aja pada si aye won loruko jesu orun buruko ni wa awon omo wa o a le damu lori omo awon omo wa o ni size o idunun wa ni je loruko jesu olorun a fun wa ni idunun lori gbogbo awon omo wa da lokunrin ati lobirin idunun ni a ma je fun wa o ni fi won pa wa le fun ojo de ni ti wa praise the lord ni afikun oro ti mo fe so gbogbo gba ni bo gba gbogbo awon kan ti won so lori facebook opolopo awon eyan so wi pe won ni solomon fe yawo pupo praise the lord bi bo ye ki awo obirin ka yonda awon oko wa ki won se kini ki won mo fe yawo bo se wu won praise the lord ni odo temi ko ri be o nitori pe won ni okunrin kan soso ni olorun se kini ni olorun yan fun obirin kan praise the lord ti o ba wa ni be ye je ka wo gbogbo igba la so fun awon eyan bi pe o ye ka mo fi eso to mo bibi ti an ba wo nu ije ni wa elomiin ti bi awon obirin ni bi awon ile ni wa to je pe obirin ni olorun fun olori ofe lati bi olorun fun olori ofe lati bi obirin yen won ti bi mẹrin o wa so pa mo gba okunrin pa mo bi mo lo wa bi mo titi dori meje mejo elomi abi mo dori mewa ko ni stop omo nitori pe n wa okunrin awa so yupi awon obirin lele e je ka wo ilu eyinbo awon to ti e je president won ni ilu eyinbo omo melo ni won bi praise the lord agbata je lu wa ni bayi awa la n fa ta ba ri pe obirin le sile owo wa ni gbogbo fort yen wa nigba to ye pe gbogbo ijiya kan bi omo okun kan o bi omo kan o bi omo obirin mewa kan soso nitori pe won wa obirin sibe bi awon okunrin o le dawo duro bi o bi okunrin gan papa loni iyin o mi pe kokunrin ki okunrin omo ni iyawo mi to ba fe ni iyawo mi nitori pe a ni ko ti to mu won believe pe okunrin ni arori awon ko wa si nkan ti o ko si ti e so omo nitori pe ta ba wo si yi a ri pe awon obirin kan ti se governor to ba ya olorun a gba awon obirin se president ni ta to ba ya praise the lord olorun a gba awon obirin na se president nitori pe won ni ibi ta bi eru la bi omo awo obirin e je o di dada ka wa na o de epo president nigba to ba to asiko olorun a mu wa de be loruko jesu ijanu asele ninu aye nitori na mo be wa mo ro wipe dede mi o dede mi o atuma ala temi temi nikan ni emi o fun oyan je emi o ba yan pe praise the lord tori gbogbo gba ni wo gbo tawon kan so wipe awon yonda kan kan wa foko awon yonda kan kan wa se kini kan emi temi o nitori pe o so ninu bibeli pe okan so aya kan soso ni olorun se kini abi mami wa nipe olorun yan fun okunrin praise the lord ta ba de wo solomon ti won fi nwe yen opolopo o ma le lopo ninu oru o bebe praise the lord to ba je pe boya o se ka ni bi le ba fi die mole opolopo o ma le kede se gbogbo omo ti won wa bi yen na la di to ka si wi pe ojo oma lalu barika praise the lord ke se gbogbo awon omo yen la di to to jo balalu barika si awon ba fe bi mo ka awon omo ti wa ba jo ko omo ti wa jo omo to so ta ni praise the lord awon wo la fe bi omo sile fun esu awon wo la fe bi lo fun le fun ti atani awon wo la fe bi mo sile fun idamo praise the lord si baba ti o ti rowo to omo kan ti o le so pe ko fe yawo meji ko fe yawo meta praise the lord adi ki gbogbo wa tete ke funra wa ka pa lopo ka gba gbogbo nkan to sele ninu wa wipe e je ka feto so omo bibi omo bere o si bere ni praise the lord eyan ka wo eja okay ti bona to se awon kan bi mo te pe won si bi 60 o 60 ninu 60 omo ti abi o le jo obirin 50 lo wa nbe ona wo ni gbogbo wa te gba lopo e je ka jo so funra wa praise the lord ona wo ni a fe gba ni oko aya ti ki olorun ko se kini ki olorun ko yan fun won mo gba jo abi pe olorun a yan fun gbogbo awon ti o ba ku die ka to nitori na gbogbo eyin to ku die ka to ti e ti iloko e je ka mo fi okan wa si odo olorun olorun se tan lati yan fun awa na praise the lord nitori pe te ba so wi pe te wole kan bi te fe wo yen le so wole fe wo ile wa lade fe wo ko se ni to wole olorogun to je pe orogun ti ogun yan ki ja praise the lord ibi ta ba ti pe ko si bi obirin ayawo obirin ni ota ara wa ba si mo ma ji ota ara wa titi lalai ni yen praise the lord ojowo o le tan nilu lailai praise the lord oro ojowo oro pe a gbona ra ba n jowo ara wa o le tan bo se ma ma wa titi lailai niyen nitori na mo be wa mo ro pe e je ka si nkan to to ati nkan to ye iru oko temi si atumo ala ti emi nikan ti emi evangeli bola nikan ni nitori na gbogbo eyin te wa ti emi oko mo gba lado abi pe olorun a si oko rere fun yin ke si oro wi pe boye eyan je aladani kan je lodo oko mi praise the lord loruko jesu oluwa na wa lowo ojo oni ti wa nko olorun a farahan praise the lord. Lẹ́yìn tí mami ti sọ̀rọ̀,
ale ko gbogbo ala gbo eko lo tun lo si bo won ta fe gbe yawo nisini a fe ki awon yan ba wa da si ni wi pe ona wo gan ni bibeli faramo lati ba yawo wa sun lati ba oko sun ona wo gan ni bibeli so se gbogbo la mu je kini kan se gbogbo e ni bibeli faramo e jo sa iwa jogo e gbe kini se gbogbo e ni bibeli faramo a fe ma gbo lotun losi e ja ko be lowo yo pa to. Praise the Lord. Hallelujah. Sherry ni oro bibeli e le joko to ba mi mo oya ko si ona ti okunrin o se le gba ba iyawo esu ninu we Genesis ori keji 24 bibeli ni ki okunrin ati iyawo e ko ku o ni ile baba e ko won ati iyawo e kan di okan. Praise the Lord. Hallelujah. Ko gbọdọ si iyato ohun ti any angle to ba ti le please on made decision owo won lo wa, there is no sin about it. Mami kile bezo ko se ye ko ta le fi ba yawo atoko nkan bi ni ton le fi ba won ara won yi ibaso ko because you know so far won ni okunrin kan le gbe nkan wa gbe ba mi la obinrin le so gbe ba mi la awon kan won le latin okan se bibeli toko yin ba ni mu jaje lo bi agbalumo lo bi osan se bibeli faramo faramo mi ko se mi ni fe ki oko mi ko jade sita e pe se mo pe ifun pa pa n ki to ba so pe to ba so fe pe se le se le to o ba se awon to se awon to wa n tare le lati se godan dad le diko bibeli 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 faramo pe oko ati yawo you are one ko si nkan kan te le se fun ra pe kija ma ba sele pe ba se ma ba e ma bi nigbati e lari awon si lo si ba gugu e la wa ti se e lari e ma bi no kile jin re. I'm 59 je si nla ah ti tomorrow eh titi aye won si mu bibele ode o wa igeste eh ti mi ba fe lo ko mi sita ko wa igeste bibele o ageste mami eko bibele e joko eh nkan to sele ni pe ti eyin ba se nkan ti oko yo fe o ti dodon ki o ko yan jade sita ni temi o iye eko gbogbo nkan to ko mi ba ti se po n fe ni ma se fun to ba lo n fe la ni o plate o ti ya to ba lo n fe mu ni o pe ko gbe sile mi gbogbo e lati ejo ma se ati christian pe christian o de mi lowo pe ke ma to ko mi ma se nkan to ba n po se mo da shashi o wa shashi oto o wa ke ma to ko mi ka jo ni nkan po oto na so wa ni bibeli be so ba wa ni bibeli ko si ni so ti ni pe nkan ti o le to le se ni e pe po boju mo nko ma bi jo ti yan le ma fi jo si yan le ba mi so si mi se ma so si mi pe ke ma to ko mi ka ma jo gbadun ara wa so fa de mi ko ni oko ni pe ka ma ni na ka ma jo gbadun ara wa to ni joba orun pe to ba lagun ni mo jo mo ah ko si yan ko si yan bai mami e gba se je bibeli o ba salaye e ja ko bere na gbogbo ona ko na ni yawo atoko na le ki ba won se la wa se re be kini bibeli so ni pe nkan mo ri pe je ti kan bibeli. Praise the Lord. Hallelujah. Gaga bi bibeli se so o ni ki satani ko ma ba dun wa wu ninu ebi wa tori pe ta ba wu lati Corinthians ni ori keje ta ba wu lati ese kini titi de ori keta ese keta o ni je ni ti awon ohun ti e ti kowe o ni o dara fun okunrin ki o ma se fi owo kan obinrin sugbon nitori agbere ki olukuluku ki o ni aya ti re ati ki olukuluku ki o si ni oko ti re nitori agbere e ngbo nigba ti oko ba n so fun iyawo wi pe bayi lohun se fe bayi lohun se fe ka wa so yi pe we aye yen o si eya ka wo nisin opolopo ile lo ndaru nitori awon nkan ta n so yi so ye wa eja tun tesi waju si o ni aya ko ni
ko ni agbara ni ori are ori are okay opo lo lagbara lori e se ngo anbo o tun so fun wa si iye ko se o ni bi ko se oko re gege bi oko pelu ko ti ni agbara lori ara re bi ko se aya re awon aya o tun wa so fun wa ni verse 5 o ni e ma se fa seyin furo lodo ara yin ki na so nipa ifa seyin ngba toko ba ni bayi lo n fe ti wo iyawo ni ko si be o ti mo pe o fe ki le daru o fe kokon lo sita dale mi be ni faramo pe o ni ka ma se fa seyin se bo ko e ni ki se ale e na o se ka ye ko lo di si kisi wa bi pe o ko da di ese ni waju olorun inu ile wa la tin se inu ile wa la tin se iyawo e on sasewo be na ki sale lohun na lo ba bibeli fara mo ni ka ma se fa seyin ko si ru gbogbo awon nkan ta nso yi opolopo e lo ti da leru o da leru nigba koko ba ni nkan bayi lohun fe ti woni o raye yen no ti pa awon kan wa nta ton raye to je pe gbo gbo si kunrin yen se fe okunrin to ba je ba gba gbo gbo le ma binu awon to ba gba gbo nba ni wa ni gbo awon kan yese ni leyin pe ki won so bayi pe ki won ba gbe bayi ki oko mo da ni bayi ki won so pe won fe a gbe ko to pa si o de mi se o abi ko se pe oko awon so pe won fe la kini ye ko pele kan ma fe la pe ti ye ko si so omo olorun ja wa omo olorun la wa di we ti awon alaigbagbo se le perform gogo nkan ta nso omo olorun ni wa o to sa wa na lati laarin awa atoko wa pe ki le ma ba daru tori opolopo isoro bayi ka wa ni tori pe aje bon le gbe christe ni toko wa fe a o fe e je ka ran ti pe opolopo awon christeni awon olori ijo mi to je pa omo ijo ti gbe soko nipa awon nkan ta nso àwọn tó rẹ́dì láti gbọ́ ọkọ ti wà ṣùgbọ́n ìwọ tó jẹ́ ìyàwó òjíṣẹ́ ọlọ́run bíbélì ò sọ pé kó má tẹ ọkọ ìlọ́run ó ní ìyàwó kò lágbára lórí ayé lórí ara ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́kọ̀ ò lágbára lórí ara ẹ̀ àwọn méjèèjì gbọ́dọ̀ fi mọ̀ ṣe kan kí sátani má bàa ráyè dalé wọn. ẹ bá wa sọ sí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn wọ́n ní bíbélì faramọ́ lọ́dọ̀ ti àwọn praise the Lord. Wọ́n ní kò sí nǹkan tó bá àwọn mọ́mí náà kà nínú bíbélì wọ́n ní bíbélì faramọ́ wípé láti mọ nǹkan tí ọkọ ẹ bá fẹ́ ni kò bá fẹ́ nǹkan tí ìyàwó ẹ náà bá fẹ́ ni kò bá fẹ́ pé nǹkan tí ọ̀dà ni pé mọ̀ ṣe àgbèrè wọ́n ní wọ́n ti ka bẹ̀ wọ́n ti ka bẹ̀ ìbílẹ̀ ìbèrè lọ pé àwọn kan wà tẹ́tọ́ ọmọ wà sùn wípé gbogbo nǹkan yóò dàbí ẹsẹ̀ wípé kí ìyàwó ẹ̀ mú máìkì dání nǹkan tí àwọn kan ní náà ní jẹ́kẹ̀ mèrè irú nǹkan tí yẹ̀kọ́ sọ ṣe wípé kí lẹ Let's go. Kò lè dáṣe ohun kankan láàrin pé òun àti ìyàwó ẹ̀ láti lè jẹ́ kí ilé wa dà ní láti lè má jẹ́ kí ilé wa dàrú ní. Ṣé gẹ́gẹ́ bí òjíṣẹ́ ọlọ́run ṣé wọ́n fẹ́ lọ sórí kinní máa lọ sọ pé ìyàwó mi lápúlẹ̀tì o àbí mo lápúlẹ̀tì ìyàwó mi ọgbọ́n ọlọ́run làwa náà máa fi fi ilé wa mú. Ẹ wá mi lọ bàbá. Ilé má bàbá. Tí àwọn ọmọ kéékèèké kan bá wá gbẹ́jọ́ wá sọ́dọ̀ yìí pé mo fẹ́ kí ìyàwó ọkọ mi wọ́n bá mi ṣe irú eré bàbí mo fẹ́ kí ìyàwó mi bá mi ṣe irú eré bàbí ǹjẹ́ lè gbà wọ́n nímọ̀ràn láti bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ẹni máa wò pé sí wa máa wò pé gẹ́gẹ́ bí ẹ̀fà jẹ́ ní ìṣẹ́ àbí. Wọ́n ní a ti sọ gbogbo ẹ̀ wípé kí ilé má bàa dàrú. Wọ́n sẹ́ lè gbà wọ́n nímọ̀ràn yẹn ní ìgbà ohun tọ́pọ̀ ẹ bá fẹ́ ló máa bá fẹ́. Kì í ṣe wípé àlè ẹ̀ ni ọkọ ẹ̀ ni púpọ̀ nínú ọkùnrin mi lè sọ pé ìyàwó òun obìnrin ṣe. Bóyá ngbà tó bá dẹ̀ tí rẹ ni advice ẹ̀ pé wẹ́ẹ́ òjíṣẹ́ ọlọ́run yẹ́ tí ìyàwó ẹ̀ ò bá gbà mo ti sọ́ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú nítorí nǹkan báyìí wípé I'm an evangelist, I'm a man of God, I'm a woman of God, I'm an elder. Mélòó mélòó lọmọ ọjọ́ tó ti gbọ́kọ̀ lọ́wọ́ Madam Gio. Madam Gio. Bẹ́ẹ̀ni mélòó mélòó Gio
bo ti tori nkan bayi subu ni waju Olorun nitori e je ka wa kiafu oro Olorun oto practical something ta so yi oto practical niyan then ki satani ko ma ba wonu ebi wa ko ma ba dale wa ru nitori e bibeli se so fun wa awa na godo fogbon Olorun se ki satani ma ba dale wa oga oro le ti gba latenu awon mo mi wa yen an to ka sinojo bibeli fun wa ta ba de wo wa ri pe agbalagba ni won o de pe won ti ngo fa 70 years praise the lord ta ba ti e ti so awon oro ye ti pe ti won o pe gege bi omode awon agbalagba na la tun gbe wa si ori ijoko e ti won ni gbogbo awon kan ye pe ko badi gege bi kan ti ye ko so ajo ti e gbo yen ri pe plate ni pe ko si kan to ba di be ye kan temi ni mo de pe fu mo pe ko hadu ku ma oko e kini kan won de ni gbogbo awon kan ye wi pe ko si ese I pe yen ni o ni je kile wa da mi yen ni o ni je ka gba satani ni aye mo ni mo tun wa fe bere bere kan tori awon kankan lo lori Facebook to le gon dara tara ka di pe won ni ka won ni ki awon bele sin o pe o gba to ti loko ki won yo da buro won ti aburo won ba lele ti o ti loko ko fe oko won abi ore won ti o ti loko ki won yo de kokoko won ije bibeli faramo wi pe ka fi aye gba ru e won le to sa peju e pe Solomon pe o fe yawo pipo ibere mi ni pe nje gbogbo omo ti o jade lati nu Solomon yen si gbogbo won loju omo alalubarika gege ni nkan ti won so to lo nta sin praise the lord hallelujah seri pe aye won ni aye lo anto gbogbo won so ninu Facebook won se ninu Facebook ta ba wo na iru esele ninu bibeli nitori pe ta ba ri nigbati Jacob to fe awon iyawo e ti lia ami ti Rakeli o tete bimo o mu omo odo e o ni ko je iyawo oko ohun nigba ti lia na ti ye na bimo to ri pe yes ohun ti bimo tan o mu omo odo e o fi fun oko e pe ko ma fe sugbon ninu bibeli Olorun o fowo si o wa ninu is it not Exodus o se le leyin gbati won se ri won bimo foko mo sugbon bibeli o so wi pe ko mu omo e abi aburu e ko fun oko e pe ko ma fe o wa ninu bibeli awon eni ti a o le fe ore ore niyan sugbon wi pe aburu e aburu e wa fe oko e o wa ninu bibeli o gbodo se so fa bibeli fara mo pe ka mo ni yawo meje yawo meta merin marun pe gba ta won ka ti gbe seri gbogbo ele ta n soro nipa Solomoni Solomoni asise nla to se ni wipo o fe iyawo pupo number 1 nitori pe ta ba wo ta ba wo iwe awon oba sina 15 a ri pe Solomoni ni pe awon nkan yi ko fe iyawo pupo o je ko se asise lati fi Olorun sile lati ma bo orisa ti awon iyawo e ti won bo so ti ye wa o je ki Olorun binu si Solomoni o se kan to da pe ko se nkan ti faramo nkan ba ye sugbon gege bi awon nisin gege bi gbogbo olaju ode sin olaju ale ti da po ma ye gege bi olaju ode sin okunrin mi le wo pe gbe ohun le fe yawo ohun le fe yawo o wo pe bi apa ohun bo se ka lohun se se yes lohun se se yen sugbon ka ba so pe Solomoni o fe yawo pupo nipa awon olomode o emi o le so arin yen Olorun lo mo moko Olorun lo si mo ale sugbon gege bi ofin Mose nigba yen ohun ni Mose tele to fi fe yawo pupo sugbon nigba ti Jesu de ohun lo so fun wa pe okokun aya kun lo fi so pe o ni iyawo ami okunrin yo fi baba ati iya re sile yo faramu aya re e je ka wo ta ba fe pe ko daada ninu ti Solomoni ta so ari pe awon iyawo e won mu ko sina won je ko fi Olorun sile Oluwa ran wa lowo eh kilo se kilo lo beni Caroline eh awon kan kin yo won ni mommy pe program ti en se yi pe en la opolopo idile Christianity won en la won leji normally now o si ba se le se ebolo won ni ni joy ku erin o si di ofe na mo to ba di o Facebook bayi o si eyan na o da pe we le kan soro nbe e kele dupe Caroline Febishola won ni kele du that is abomination kini kan ta je abomination e je ka mo kale mo boya
oni e ton ba wa soro boyo ri e pe boyo ri e je daru nitori orisi ja awon yan lo lo wa ni be lori facebook awon to e pe ti won awon ti bi tan ngba ti bi tan bi se bole bayi o fori bale e je ba ro ti won lopolo awon kan wa leyin ti o ti loyun won bi awon se gbe won kiri omi wa bo sinu won polo bi to ye ko mi wa o ti ta so polo e je ki ta so polo awon e le ni ketani awon to wa normal professional ori won pe Broga dance yi afi ko idile christianity logbon e ri pe te ba wo iro kan je loko ti a loku sodo ori asewo omo yan yan ara yin e ri pe ri christiani won lo bo lati loyinbo won ni bo se ma se ni okoko ma ya sodo re ore yan ma bi asewo fun bara yin that was 60 kini kan ye nitori ko mo pe boya to ba dele boya ya ti believe pe ohun ti di christian ko si ba loko omo Nabadun wo ati bebe lo gege boje tele tori e ni program evangelist bola ye kini yo fi wa a jo gbogbe ni keni ti yo ba won dasi ko mo gbagbo ye to ba ri pe kan yen se ti to le no ni be ko to ba ri pe kan yen boje so pe abilution kini reason so abi ko pe wa awon to mo bi beli dada won wa bi bayi won le salaye fun wa but eni yo ba ni reason a se pe fun e tori awon yoba won ni sise lo mewure to bi se kini sise lo ma gutan do bi gori ye a tele pe o e mo ri kan te ma so continue mommy so di lo di lo pe la mommy lejo oni when you give your sister to your husband to marry Okay. Yes, I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. Oni Oluwa si binu si Solomon ni e mo gbo o ni tori okan re yi pada ti oro Solomon we kan to wa ni aye sin oni Oluwa si binu si Solomon ni tori okan re yi pada kuro dodo Oluwa Olorun Israeli ti o ti fi ara re mo le mi praise the Lord Olorun binu si nitori awon opolopo obirin to nko jo o ti wa mu ko o ti mu dese praise the Lord won ni oluwa se kini won lo binu si Solomon opolopo awa ta bi Solomon ko bi aye si bi pe oko ni won wa te ko bele jo ti ko ni se kini ti ko ni si ese praise the Lord oko ni won lo fe ko bele jo loni ti ko ni si ese gbe mo gbadun ipe eni kankan wa ni ese gbe o ti olorun ara wa lowo nitori na gbogbo wa e je ki a mo nkan ta nse awon baba ti wa ni bayi o e arakunrin ninu bibeli ije ona kan wa ti bibeli so pe a le fi bara wa yawo wa sun se ona kan wa ti bibeli so pe ka mo ba yawo wa sun ki le fe so ni pe sona baba ti bibeli mi pe a ti ba yawo wa sun ona o je le mo gbadun lati ba yawo nsin emi o si mari na so no less mess boy la gbe sa gbere mo sa gbere mo tele ni eni ke fe di na for now odun melo ni meet for now nigba yen a jo so pe ata ba ti mari ni be a ti gba sin dan lo pink eya mo gbo ati jo agree ni pe la ba mari mo de ba fe yawo te ba ni bayi le ti fe ti awon yan ba gba ki le ma se mo ti mo style no daddy eh mo ti mo style no so ba ti marry no ama ma le eh okay e de ba sa gbe iru sa awon le mo lo ah sa gbe iru se eh mo se mo se daddy eh mo se mo nigba de bi se nkan mo ran si se mi do eni abaye ka wa money eh ah ran ti mo eni anywhere to ba ti ka yin mo bi bawo eh anyone ni bi normal style to man lo ni oh yeah mommy and daddy no like mo si bazo today ona oni bibeli fun alase lati ba yawo alajo tun praise the lord hallelujah baba oluwe jesus okay mommy go pick awon yan tin sada kada yin o won le se gan won ni di yin lori eto dada eni yan so lati america baba oluwe jesus iwe jesus 2 number pass 24 to prepare to buy the sai ba ka Genesis 2 24 and 25 mommy Genesis 2 Genesis 2 e kilo so me nto so ni
Genesis 2, 24 and 25. Elle est contre la Kakouba Lili. Mami, ah oui, il y a un coup de ma pas pour gagner, là, on dit, n'y a pas de quoi. Ah, il y a un on a une bibelle, par la main, une balle. On a une bibelle, par la main. Nous, on a tout dit, il y a où est-ce qu'il y a les tickets chez sex workers, à mon achat. Mon bon, one by you, one is in your matter. Hello, microphone, hello, tutu. Oh, be there, baby. One sort of baby. No, anybody test. Oh, yeah. Nobody did it, my test. You're my test. Oh, my microphone, no man. Bale, my test, yeah, one so.
ti o ma mo plate la la plate to ba de mo plate la se ba bo ye ko ye si te ba ti o ba mo plate la ala to ba de mo plate la se bo ye ko ye ba le ti ma mo boyo o da bi o da o re da bi o te je bo ko moto oya a ko ko no ni ko to be bi o da bi ko da to ba ti test gi ni a test gi je mo fi compare se ran o bi meji le ma test to ba si le se se ki se ni abi muslim christian ni mi e de lo church dada tell you le lo se nkan ti ba so yin ko yin lele ki lo ruko ba so yin ejo ki lo ruko ba so yin pastor john ki lo john pastor john ke ye kini ati mo alawo ojo a anyway, Oluwa sọ yi pe ninu ile baba mi o ni ọpọ ibugbe lo ara ibugbe kan le ri o ko de gbe lasiko wa si lojo ko de lasiko orin o ti mo gba ti baba ma bere adura Jesu Oluwa mi bo an le jọba orun ta pe ko si gba ti ku o le de Olorun mo jare e mo gba gbogbo an le jọba orun tori pa mo gba ti ku ma de Nico mo te lo ku dati ko ti ba wo eh ko lo n ba wa ni bi to da ni to ba gba yan labe obirin ko mo se ko ti e ke fe yawo ladu an ten test hein mo se ti test won se e ti re to wa perfect la den ba je to ba wo hein bo won ti baje ton ba o ne ti baje ton o ti di nigeria use ba o le se mo moto moto nigeria nsin ko da bi moto da ba je gbe lati uk abi lati london lọna wo bi ona nigeria se da yin na ni gaga gaga te ba mo te ba se awon to leyin te ba go jade fun one week e ma yin ko to ma yo jade fort kede fort ko ma jade ona nigeria o da be no le se go friday ni loro birin omo mi wa koda se igba ta ba wa lori won la ma mo ni eh ninu le baba mi ninu le baba mi ninu le baba mi ninu le baba mi mami mami ninu le baba mi opo igbugbe e gboro ti okan ninu omo jo yin so o lawon gba wa so awon ede eko ni leyin kan eh article ekun be wi pe ti eni ti o ba gege bi eni ti o je base lo ti ti mari ati eni to je arabirin ti o ti won be question na yin ba won lawon den lo ti di Nigeria yi ti yen won lawon wo lo lo won Aye ma so yin na. Ohun lo se so fun wa nibi ta ka ni lu 1 Corinthians chapter 7. O ni ki okunrin ko ma se ti owo kan obirin. Titi digba to je pe awon mejeji won ma so won po. But o ni nitori agbere eni to ba ti to lo koko lo lo. Eni to ba le ti to laya ko lo laya. Nitori ki na pe ki loruko e ti. Eh? David Sari gbogbo ile ise so yin e wa eni to je ko wa sinu ijo e ti si wa gbo wa si no won ni Sari adu si ni gbogbo mi e ma gbo eni to ba wa si jo lo to Sunday ti o ba gbo Sunday school complete o gbo ti ba won le ti complete complete because ele ite so yi pe e ma bo le ma bo le ma bo le gbele gbo wa si o nso nkan to da ma bo sa Oge eh oye ma dolo any time ba lo si ile big something ti wa na de ti big ye ko wa me any ti o ba wa si sunday service ti o ba gbo sunday school ko complete lojo yin because ta ba gbo oro olorun gbogbo eleyi te yin so ipe gbodo sample do e gbodo se gba kan koda so ye yi oga o e ngbo ta ba lo sinu galatians chapter hello hello egbo nkan ti mo mo so hello egbo le o
Maman, là, il y a quand même un boss en des scouts. Abi, qui l'a vu, maman? We must be devoted. Agbodo regenerate aye wa tin se papon wa si church nta ye nse awa na godo se. So ti ye ibi ti be yen so fun wa ninu Galatians chapter 5:19. O ni nje awon ise ti ara farahan tin se won yi. Ala fin se ki se ni emi. Ki lo wa pe won? O ni awon ni kini o pa nsaga agbere. O ngo. Ki na pe ni pa nsaga. A married man to nfe iyawo ni iyawo to nfriend ara won. That's what we call panchaga. Agbere eni ti o ti ilaya to je iru ti e. Eni ti o ti iloko. Mo ba. Eyan ti be mi se gbo o. Eyan ti o ba sa agbere ko to mari. Deta to ba da mari bi to ba lowo lowo. To ba mari to ba lowo lowo o si n pada ma sa agbere leyin mo ninu won dada. Only everything on this earth is vanity of your vanity. Nigba ti wo ba wa lowo to ni Jesu. Ti oro Olorun o gbe nu e. Bo ba lowo yen at the end of the journey. Eh ele da yin lo o. Kilewi. Ti yan ba ma choose vanity. Ki yan choose vanity yen dada. Be yo ba lowo lo na. Vanity ni. Bo lowo lo na. Vanity ni so wa choose to fe nu aye lo. Kilewi ba. Be the vanity to one choose.
So vanity na ni gbogbo e be yo lo laye a fi poverty yen lesin aye vanity ni be yo je do lo na a fo yen lesin aye vanity na ni e ki la won fe mo bo ki la fe ba yo lori e ko ta fe fire ni pe eyan ma choose vanity to fe ninu ko poor abi ko rich bo poor vanity ewo ni wo wa ewo ni wo choose e bi choose lati lo ni ma ti gbadun aye aye ba de ti pin vanity na ni Wa brother. So my mom, wait. Mama gare yo. Wait. Wa. Olorun o ka ijo Olorun ati Lazarus ninu bibeli. Ma gbo temi. So ka ijo Olorun ati Lazarus ninu bibeli. Morotika. Gbo morotika. O fun assignment. Go back the next week. Ma ni ko waja wa lohun ni church. Because Olorun shoes the vanity. Lazarus o shoes the heaven. Ngba kan ni awon mejeji ku. Ta lojo ta lo wonu joba joba Olorun. Won be question. Ipa ti joba arin e. So ko ta banu aye la ma se be oni be mi se tumo bi yan ba se gbadun si laye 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 se ba jai oh ke yan choose ke yan ta fun aye bibili ko ba tu gbadun ran en to ba ji an go en to ba ji a ti yan lo ri yan tu gbadun eh eh ko ba ti o gbo ba aye yan je tori la se gbadun an pe ki bo ba ti ma ba aye wa je ko e bibili pe ti o ba je ko ba ti ma aye wa je lo bo de gbadun na aye na gbadun ni lorun o le gbadun en yan le gbadun run that's what I Owo na lo sinu heaven. Wait. Eh da mi pe iga de bi wa church mi pe e fe lowo. Olorun ni gbogbo nkan to mo daada. Olorun ti de da mi daada. A se ti mi na ni daada. O ti da sa mi. Kori po fe lowo bi wa church. Mi be bi se ba te mi je. Sada mi. Tori pe mi fe lowo ina ni awon ogun to n ba mi ja gbodo fadura jagun ba ti pa fun ogun yan owo ma de to gun o ba ti si ko si dondon ni ma do Christian oni ko mo se fa ji Christian oni ko ma se fa ji ni fa ji we a gbo bi ni ka no e wa ni yo de wa ni de o se fa ji ki ni fa ji o ba lo si club yo de mo wa Wine is good for the heart. Ah, but that's science. But you need to learn how to para. How to learn how to drink responsibly. See there. What can you bet? Wait, you want to drink responsibly? Yes. Anyway,
bo se wule ko ya to ba ya o ma se kini o ma change o ma change ati mo bi te kusi ati mo bi te kusi ka te gbo gbo ni an gwa lona ko oni oni bo oni bo kuse ku vanity bo kuse wa vanity bo gbo e na vanity ni o le le to ba to gbadun la ye yo to lo gbadun be ni bo ni ko ba ti ya go lo lo di ya lo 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 se pati bo ni o le lo wo de be bo ki le wi olohun o lo be bo ri bo wo le to lo di ri to ba so fun pe bayi lo se ri se ba won ko se mo so ni Wait, I'm not sure. I don't know, but I'm arrested. I'm going to arrest. They are arrested. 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 They Oni fi oti lile sile fun eni to mura tan lati sepe ati oti wine fun awon ninu bi baje se e bo anku ma ba yin bi o are you with me yes sir a contradict are ma gbo heresy all what you are saying is heresy mama eni su re ma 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 bi no ma won ni jesus so pe ogbe oti wine nge owo won so pe no dem ni won ja an lo mo ti wine so fun wa pe mo ti won ni ko mo pa ni bi agbe gbe on lo ma ba ma pa ma ba Asha mumi. Bibili ma le so, Bibili ma le so pe ohun bo. According to Bible, Bible so pe o so pe ohun gbe oti wine gbe. O so be o, ori ti agbe de ko so be. Oni o gbe gbe ni. Oni o gbe gbe ni. Oni gba ko lo si ki ayawo ayeye. Abi ayeye. Ya ja ki si fun e. O fe mo. Eh? John chapter 2 verse 5. John chapter 2 verse 5. E ma mislead oro Olorun. E ma misquote oro Olorun. Lati su to ara e. Mo ba so pe Jesus so mi di wine. Eyi ti Jesus so pe o gbe gbe won nipa kan crucify Jesus. O ni o gbe gbe mi. That's why tawon Pharisee kan fi fun ni oti fun kan mi ba gbe mi. Oya, ngo yi. So wari eni Jesus so mi di oti wine ni bi ayeye gbe yawo ni. John chapter 2 verse 5. Bomba and that Jesus said here. Eh, we don't matter test here na. Eh, go ma go, ma go. Ma go, go se. Yeah, do se ko. Ma go. Nigbati Jesus so mi di oti wine. Ki lo sele. Ari pe ni bi igbeyawo the first miracle ti Jesus se ni. Nigbati won se igbeyawo, won pe Jesus ati ya ati ye atawon ebi e won pe won sile. Won wa ni ngba kon se ayeye yen oti tun. Won so pe oti alcohol lo tan o. Won so pe gulda lo tan. Listen. Won so pe oti tan. Oti tan. Oti wine lo tan. Wine lo tan. So wa ye Jesu o de fe wi pe ki ibe yen ko pa borin. So mo pe won ni won lo ba iya Jesu. Wi pe mama e ba wa so fo mo yin. Oti tan lo ni bi bayi oti tan. Lati le don igbagbo won wo kini Jesus se lati ru igbagbo won soke o ni kan lo pon omi sinu ikoko ikoko mefa lo do wa be lojo yi kan pon mi si so ti ye lati le je ki igbagbo won ko ro mo wi pe awon nkan immaterial Jesus nlo lati fi se ohun ti o ni doju ti wa wait because ti awon people yi ton ba kon mi sinu nkoko dia will be no wine lati ru igbagbo won soke nigbati Jesu o gbadura omi laso di wine nipa agbara Olorun nipa agbara Jesu wi pe o le mu ohun ti o si boni ja colic o o nse won so ko di gulda o won so ko de ru jeje won ja so wait wine ngba to wa so wine ko loko so won so o fi ati ma gbo ma gbo ngba so ba ti mo fe mo odo ni e se oti wine ara e ba le para e ba le eh won so pe ni so le ba le won so pe eh Hennessy abadaru ko Hennessy sibe
Ọdún mẹ́lò tí mo bá sọ jẹ̀lí nì.
bi odun melo ade awole mi mo saba n gba fun ara mi lori cupid ma gba la pe bala ti lu ti ara e pe o je bi pe e tam ti ti ara ba ti dik bolo n ko saba se fun bi yan le ma se lojo iku erin ojiji obe la mo ni e ma gba pe bibeli na po we wi pe ni le baba mi opo gbugbe te ba de wo awon odo si eri owo ni answer owo ni owo ni ogbo ona ko na owo ni mo ran ti gba temi wa ni eji won tori mo wa 26 years old na lorun pe mi mama je ma do akan ti mo ma gba lori pipiti eni e owo pupo owo to ma mu ni dese ni waju olorun pe ko luwa ma fun E ma je ka le oro aye e je ka le wi pe awon aye yi ma ba aye lo we are we going to spend our money on lo sa won ba so gan ten se fake miracle e ri pe wo kan sin o ti dapo eni n gba to lorun ti pe mi 26 year old mo wa mo je ti bo lorun so je le ti adu ati mo ma gba je ti ba mi pe pe owo ti o po ti o po owo ti o ni wa la e ya ka je wa lato fasi la ipe yi ni alejo ti mo ni ti mo lo lose kan le mi lo ba gbowo kan de ohun ya wo kini kan se mi kini kan mi yo o lo fe gbe fun mi pe ki bon fi da business ile ah ti mo de won ke ti ba da le se mi ni mo fe ma ze lukari won kan pa oluwe te fun re lu gbolo o ti to da america tu pe ni pe mo ti debe la yo adalabia lokan to bale lokan mi to bale anyway lati kekere mi le mo gbadura pe mi o fowo repete mo de mo gbadura pe mi pe omo jo pupo mo saju ayen gba o da gbo mo jo po e won po ṣugbọn ni ko ma je ki gbogbo wa dele ologun ni ko lo wa ti gbogbo wa ma dele ologun yen lo ma ka aye yi no emi mo gbadura pe mi fe ko mo jo po ju awon te ma ko dele yen ni ko lo se gbogbo awon to kuro ni jiti lo dele ni ri gbogbo won ko na awon to gboran ko n se gbogbo won yen about almost 400 and something lo kuro ni awon to bi lagi juna dele ni ri Isonde Kela and Joshua nigba awon old ton kuro ni Egypt dele gbogbo ile ti awon ti bi loju ona awon to lorun ma mu ni ko dele ni ri ni ko lorun se fun mi ki la ma se lori awon odo wa Dora won kan so ti be pe won need deliver. Se lo to ni. Deliverance ni kokko. Oro Olorun to ma ta. Oro ni an need kese ni kese adua ni. Oro Olorun. Na da la be se be mi so da won le yun wa. A mo fo. Omo na ni n pa n tori e wa na so yen. Owo owo tun to fe ni. A mo fo si. Sa mo pe job o ni owo. Won be wi oro aye. Won ni job ni owo. Olowo. Ko lara aye wo la. Be to lorun bu ko lo bu. Eh? Wo ni an bi so ko bi ni la. Ko ko bi ba wo. Ah, be yo lo lo bi ya wo fe. Yo ni yo. O lo wa tun do ya, a tun da ya wo le. Ah. Wo lo. Omo si de ke won ran yan. Lo bi won kan ba ya ko lu. A ti package. A ko ni baba laye kan. Lo ba tan. Mo de ma be bo ni o pe ni omo mi pe mi ni de owo lowo nko. Wa gba Jesu. E mama dem ba ri bi ti emi na ko se gbogbo loju yen ran baba o ti ba ri bi to pe boya business kan wa ti mama se tun ma won ni to pe ohun ri buka pa gbo ti bo nkan ti mo ba je se end of my akanda ti jot wan go ta ba fi in salary to wa o bi ti o je pe boya nkan kan wa ton pe ni staff career accounting student nkan to sele ni pe nkan to fa fraud ju ni our company to point by e feyan ni 30,000 in the next 5 years any on ni future boya o ma promote won abi won ni promote won
okay, ka zoom pe career process wa. Okay, to ba ti no 5 years o. Within that 5 years, career process ma by every 3 months. Ye bye lo ba ma wo ri owo e to ma fi ma. So, nkan te ni ma le ni pe ah, ni sise dada o. So, career progress ni ma le ba mo fowo. Ti o ba ti siru nkan be ninu company, lo ma di pe ti staff ba ri opportunity ati se fraud. Owo kan lo ma gbe. Okay, je vais te faire un peu de temps. Nitori adura ti en gba mi looto ko pe ti mo darapo mo ijo sugbon ni won ba litu ti mu mo ni pe e gbadura pe igba ti bukata e ba de kolorun pe olorun se olorun gbo adura na nitori e ni ori ofe olorun fi fin ile gege bi amoran temi ori ofe olorun ni se gbe ni won fe so iru bi mo se gba won yan repe dodo ti mo ntoju ije won lesi ati pe ki lo mo so leyin mi gege bi eni ti so ori ofe ni opolopo lowo lo ma wa pe won ni owo ni ama wa e ma se ko ti ori ofe enwo ori ofe ni gbogbo oro te ko se o gbeyan lo le se ti won le se tolorun ba pe mi to ba e se bi mi na bi ni fe mo le se tolorun se mi mo se be ore sa olorun gbadura so be se be lo olorun olorun mi se fun so Olorun na ba je pe mi na ti gbo to lo be ti Olorun o fi si ka won to ba ori ofe ni Olorun to fi lori ofe o ma fu awa to kun na lori ofe mo mi o lele ku mi le ma to jeji jeji o no e wo adura teyin na tin gba e mo pe eni ti Olorun ba pe ni otito o ma ni one special prayer ti awon ati Olorun ba fin da owo po eni adura na ni yi teyin se yen pe ni pe igba ti bukata na ba de o ki Olorun ko ba yin gbe eyin ko le gbe bukata ara yin Olorun ni ma je mu teyin ati Olorun ti ni nigba ti Olorun pe yin ma je mu na iji o to ba je eni ti o duro ni nu Olorun ni orisirisi nkan lati sele a ri awon ti o ti je woli ko to di pe je woli a de ri awon to je leyin ti e je woli na to pe orisirisi nkan ni a n gbo nipa won bi orisirisi gbe ni emi inu won nigba ti Olorun ba bi e pupo na woli Olorun ti e pe won a po won ati ikun lo pe won and gege bi won tun so olowo mi wa ta pe o ni owo yen sugbon le ri yepe ese le ri bu o ni tin ori ofe Olorun ni emi gan gba dira pe Olorun jo o ni onda bi o ti e se bi o ti e po bo ti e se bi 60% Olorun yan da ori ofe yen fun mi ana be se ru e mo fe se ru e ki Olorun ko fun mi ni ori ofe yen bi eyan mi le mo to gbe lojo ah dadi mo ka mi ka e wo ta ba ti e ni awon to gbe ni greenhouse to 20 ni pe mo bu kere o awon ti o gbe ni greenhouse gan to wa nta ọpọlọpọ ni kila wi yeko to n fun lọgbọ ni bawo a ma ri won o ta ba a si ni ba ọmọ kan to gbe wa to du efo e wa du gbogbo te fun ni mama kan lo ti o ta enapu e ko wo fun gbogbo organizer ti o to ba ti e se fun o le bi si re ka yi mo yi olowo to wa ladugbo te ton le wole won ton te le duo lenu ona mo
so o ya fe te n pa yen o to lo to ti mo pe e ja bo lo bele iyan le n pe ni ayo okan kini mo ni n pe arakunrin kini n pe la ayo okan no not determination determination is ayo okan ayo okan conscience inu yin dun si but iro inu dun ko ayo okan ni bi pe itelorun itelorun so pe bo se wa yin tin to ba ye ko ni telorun continue to wa e ko mo dupe bolo ogbolopo elomi wa le won ninu eji ogbolomi wa o wa ni hospital ogbolomi gan o ti padanu to ba ni ayo okan iru kan to so lati aro yin ji o ni so wa bi li pe mo dupe fun aye ti olorun to da mi ayo okan ni emi ati yawo mi ni no ti ko owo yen ti po ju but ayo okan pe mo ni itelorun mo ni 50000 ti mo ni itelorun 50000 yen mo wa na 40000 fun omo ti o so mi eyan 10000 to ku mo jo ko pelu yawo mi pe bawo lati ma na lose pelu owo be iyen na pe ni ayo okan ijewo le se awon yan awon kan won go won lo mi lori facebook mo ni mi o fe yen ko se pe ba mo je millionaire abi boya mo je billionaire abi mo je owo but nitori pe mo la yo okan mo gbagbo pe owo te fe fun kini mo fe fi se how much that a local level fun mi o eh igba wo lo ma tan e to fun mi 50000 le mi ji so le fun mi lola to ba fun mi lola so le fun mi lotola ojo me lo ma fi fun mi to ma fi su to ma fi su temi na ba ti wan gba ma wa emi na wa ni ma wa ni la ile ni ma mo ni ire ti lori e de gbe to wa lowo mi mi o le fe na mo gbogbo e julo ohun ta so le ni pe se ti te o bi ma wa le okan to ba ni ayo okan te lorun ko ni ni pole bi okun ni ba nse kan to ba ni ayo okan te lorun lati to ba ya ti o ba le moto ale moto ise oluwa ta na gbe dani eh o ke wo moto jesu o jibo ba mo ti la jibo ma ẹsọwọ díẹ díẹ lọdọ ọmọ ìjọ mi kan mo ra ṣe bí ọdún méje sẹyìn òun yẹn pọ mo fi ọdẹ fún láàyè mo fi dídí ọdún márùn nígbàdé ọkọ gbé wa tó ní òun oníkan tó lè fún mi ju pé mọtò lòun dà ó tẹ gbé mọtò wa wọn wà ní ti fún mi òun ò tí ì ní orí ọpẹ láti bọ ẹsẹ yé báyìí mo jẹ wọn náírà lẹni ó dẹ fún dídí ọdún márùn sọ òkè ká ní mi ò ní ayé ọkàn ó jẹ máa ti pa mọtò yìí tìrà gẹ́gẹ́ pé ní ayọ̀kan ayọ̀kan yẹn aláyọ̀kan yẹn ló lè wọ ọ̀jọ̀bọ ọlọ́run ló lè fún wọn ayé lẹ̀ ẹni tó ní ìtẹ́lọ́rùn ìtẹ́lọ́rùn ayọ̀kan nǹkan náà ni ó ṣe pàtàkì nínú ayé gbogbo ẹ wo mi àti ìyàwó yìí ẹ wo bàtà jọ àti ìjìyàrí àbàjẹ báwo ni ìyá wa bọ lẹyìn ẹni tó bá rí wa pààlà ṣògo ẹlòmíì kan pè wá ní wòlíì èké nítorí pé bó ṣe rí wa bíi flasì léni bọ̀ká ló mọ̀ wá tẹ́lẹ̀ a máa fa flasì kan ajẹ́kùkù yà ajabu kò ní fi ọlá wa tọrọ bọ̀ léni wọ́n lè mọ bí tọrọ torí pé nígbà tá ayé ọkàn ó gbà débi tá a wà yìí gbogbo ẹnikẹ́ni tó bá jókòó tó bá ní ayé ọkàn àwọn mọ́mì kan wọ́n pe arábìnrin láti amẹ́ríkà wọ́n náà wo program wa kan tá a ṣe bí ọ̀sẹ̀ mẹ́rin tí o gba àwọn yẹn sọrọ wọn ní madam wa sọrọ pé ọkọ àwọn wà ní germany pé àwọn ní nǹkan kan tó ń jọ ọmọ ṣe látòrí íńtánẹẹtì pé bàmí wọn wálé lẹẹkan lọdún kan wọn wálé lẹẹkan lọdún méje àwọn mọ̀mí yẹn wá pè mí pé àwọn bíi ìlú gbogbo àwọn tó ń jọ ọmọ ṣe program yìí àwọn bíi ìlú ọmọ ìjọ mi ni pé kí ló dé tí mi ò bẹ ní sódodo ọrọ pé gba ẹgbẹ ok wọn ní mọ̀mọ́ ẹ mọ̀sọ̀rọ̀ ju ọ̀kan pẹ̀lú arábìnrin ó sọ̀rọ̀ ó sọ̀rọ̀ débi kan arábìnrin lórí fóònù ó tẹ̀ sunkún ó béèrè pé wọn àtẹ tó wà jámì yẹn ọdún mélòó ẹ ti fẹ́ra yín ó ní òun wà ní 25 years old ọdún mélòó wà báyìí ó ní 42 years ọ wá ní yọ 25 kó o ní 42 which is 17 years pé láti 17 ojú ọjà aráàlú òyìnbó láti ìbímọ láti ibì kan ọ̀rọ̀ tó sọ yẹn ọ̀rọ̀ yẹn mọ̀pọ̀ lọ́wọ́ but ó ṣòro díẹ̀ fáwọn aláti sọ à ń sọ náà bá a lè sọ dìbò bẹ́ẹ̀ yẹn kó má dàbí pé pásítọ̀ da ilé rú torí àṣà tí wọ́n dání wọ́n ní pásítọ̀ kan da ilé rú wọn bá tó bá sọ làwọn wèrè blogger yẹn máa gbé 1 minute nínú ọ̀rọ̀ yẹn wọn ò ní gbọ́ ọ̀rọ̀ yẹn láti ilẹ̀ ẹni fẹ́ feel bad ẹni yẹn sọ pé 62 years lòun
age o o lo ti wa ni 35 years la to ti da America pe agbalagba lo bi pe o wa imaji pe eni yi o wa bere ye mo ni ye ti ko bere babe mo ni ko ti ju 35 years lo ti babe ati ye odo mi na lo gbe ko to di bayi arabi bi o koko suku gan wa je ko mo pe ore ku ko o ti ye ba wa laye o ma be lodi to da ba wo arabirin yi o ni ayo kan ni melo mele ni ti o da to bayi to ti sore do lori to ti sore da ja to za awon yele ma wo lori pe dugo se mo wa troje mo troje baje baje bo sa won obi alaye eda ko sa won obi alaye eda e mo pe woli to olorun fi ran o ya to si mommy abi daddy ki le ba wa so fun mi e go woli to olorun bi an to ba wa la be woli yen won ka ru agaga woli je mo pe ko le ohun aye bo ba lowo ju be lo a be so bo ba wu e ki mo ma ka ma to ba won yen to ba won ko wa so si to ba won nda arabin ko je iye eni ko gbe gbe ko ma do ko o wa la yata la ko gbe bi le ko je kini ko ma lo awon to ba la be woli yen o mo beru lati si awon kankan lojuto ko si ba se le se bo lo ngba mi ti o ni ru gbe ni gba mi atran ko lo je ki atran anyway mama to ba arabin to ba wa so a dupe lowo yi o olorun aran lowo e se gan iru awon yen ta n be lori eto yi ni e ba awon na ta se mistake e ba so e correct wa lona to wa polite not di pe ka ma so bi eni ti ko lopon lo bi eni ti ko lagba nle bi en to je ko gba awon agba dile e ti pidanu te ba ba so to polite awon na fe atuse iru oro te so pelu madam e ma bi oro yen o mu yin sukun lele o du yin gan te ti kile eh se ko se pe ya yen so oro koro lona wo bo o mi yin gede eh ba la da be se bayi eh o yo no ba se ko se pe en fi nu se pe fun obirin o se o ri so ni ba bi ba wo oro lo so eh oro lo so anyway ta ba ni ka tun wo mo yin won tori pe o ni ayo kan o gba pe iru e ti wo so yi pe o en ti o lo vanity en to lo vanity ohun oro be to ba ro be asagbe o ni body na o de fa ohun oro pe gbogbo vanity vanity mo ro gbogbo all around ko ni vanity o be ru olorun to ba be ru olorun mama kan ni tete mo gba america ko ko se bayi won do be so no so this office dey yan se o ka we na ho o gba masters e na ko je po go go yode na o be ru olorun ni latara iran se mami o lo ara lo ta ba ti en ka bere je ba fe mari bo mi e ba fe balu tara loyinbo ba de to de ti ma pada lo to ba lo fe fe omo eyan pe later o ma mu ije le gba mami mi ba o agbe agbe o ti be lu nko toko en ba se mi ba o toko ba fara lu to ba je omo ti je le gba hello an gba yin o Ebora sa. Ah, o ti kanju. Aya mo gbọwo. To ba jọmọ ti yin, to be fe ara lo, ije le gba. Eh, ti ba ti gba duas, to ba so pon no wa nbe mo. Ebo, ara lo yin bodun be. Hello. Hello. Hello, an gba yen ka so. Ebora sa. À un bon yo que la maison. Life ou la wao? Mon bon yo, life ou la wao? I would just let you contribute a little bit to that because I'm just joining your program now. Even though I've been working hard for a very long while to reach out to you, I'm already come up with questions. Okay, so I'm going. I'll be very glad to know where I can get in contact with you directly to come and meet you one-on-one. You hear me? And then I can see. And I'm in so far and see you. Thank you, ma'am. And go. Come out, sir. You know. Okay. Irrespective of the love, the trust she has in God, not to that man. Come out, sir. You know. And go. Come out, there. And you know. Who there is with me? Are you a cotton for a ramo? Amen. Woli wa o. Yes. Woli na that wa. Ben. In as much as
she trusts in the Lord God is serving. The joy only the Kumba Pen, Dale, and your God will work. Amen. Amen. And let me marry you. Connect to her in the mighty name of Jesus. Amen. Amen. Who's that going? I won't tell her not to cry. Allah, she can cry well. First of all, Amen. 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 It is well with you, sir. Amen. How can I get in contact to reach out to you? Maybe 2 hours is in. Okay. Tell the number to pay for me. Only that number you must Okay. Oh, dear, you don't pay so. You pay. Oh, no, key gone. Pay zero, to what? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fáìn tó pẹ̀lú tó ṣe sùúrù bẹ́ẹ̀ yẹn pé ó túmọ̀ sí pé ẹni ayé ọkàn ó wá ń rí ọṣọ pé òun ní ojú pé ẹ̀dùn sókún pé ẹ̀ẹ́bẹ́ kú bá lọ ní òwúrọ̀ pé ayọ̀ ń bọ̀ pé kẹtúbọ̀ keep up lórí ọkùnrin yẹn pé ayọ̀ máa dé ní sá pé kẹ mọ́ sọ pé ẹ fẹ́ bẹ́ ó sọ lórí yíyan ó ní kẹfọkàn yín balẹ̀ adúgbẹ́lọ́wọ́ ìyá wa náà tó pé láti amẹ́ríkà ó sọ̀rọ̀ gan-an àwọn ló jí ẹni yìí sílẹ̀ ló jẹ́ kó rọ̀bọ̀ tí gbogbo ẹ̀ náà ayé ọkàn mo ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ǹsọ lọ. Ọkọ dínà wà nílùú òyìnbó nígbà tó kọ́ lọ ìlú òyìnbó ìjọ rán ti yín bí ọdún mélòó ni òfin rán ti yín ni òfin rán ti yín rárá ok ǹjẹ́ nísìnyí ọmọ yín sìn ẹ lè gbàdúrà pé wọ́n bá fẹ́ márì kó wọ́n bá rà lóyìnbó. Gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ṣe sọ̀rọ̀ tá a bá ti gbàdúrà sí tó máa sọ pé ọ̀nà wà níbẹ̀ ṣùgbọ́n mi ò ní gbà kó fọmọ́lẹ̀ sí i bíbá kó wọn jọ lọ ni. Tó bá ń lé mísà tí òṣìṣẹ́ àgbàgbọ́. Àwọn méjèèjì jọ máa lọ ni. Àwọn méjèèjì jọ máa lọ ni. Òun ti ní físà ló fi wá bá ọmọ yín kò bẹ̀bẹ̀. Ọwọ́ fẹ́ tíra físà fún ọ̀tá ọmọ yín kò ní rí wọ́n tètè rí bísà gbà. Ẹ̀rọ jọ máa jókòó síbi ni. Adorí ọmọ yín kò ní dámọ̀. Àìsàn tó bá ní pé òun ní ìdí ẹ̀ ká dúró síbi báyìí pẹ̀lú ẹ̀. Mọ̀jọ́ba ti lè ṣe yẹn kó fọmọ yín lẹ̀. Lọ́nà wo kílẹ̀ kọ́ tẹ́kọ́. Oríṣiríṣi ló wà níbẹ̀. Òyìnbó máa ń sọ pé everything that is guilty is not kò ń ṣe gbogbo nǹkan tó ń dán ni wúrà. Dídán wà níbẹ̀ ṣùgbọ́n nǹkan tó wà ní abẹ́ wúrà yẹn gangan kò yí sí fún obìnrin. Tí ó bá kí ṣe pé a wà ní ọ̀nà ìgbàgbọ́ a wà ní ọ̀dẹ̀ èèyàn tí abẹ́ orí ọ̀fẹ́ kí n kó bẹ́ẹ̀ yẹn kò ízì rárá gbogbo nǹkan ni ò fi ízì àdáni kan gbé àdáni kan fà ìwọ nìkan nǹkan tó yẹ kẹ́yìn méjì mẹ́tẹ́ jókòó kẹjọ think about ìwọ nìkan ló máa wò ó kò adúpẹ́ fọ́lá ọ̀ṣàrọ̀ kò kí ṣe nǹkan tó ízì fòbìnrin kì í ṣe nǹkan tó ízì. Ẹ mọ́ mi rẹ̀ wá jẹun ìjọba dínwó wa o. Bísí kejì ìjọ mi. Mọ́mọ́. Ọ̀rẹ́ ẹgbọ́n yẹn o. Mọ́mí, èyàn tó ti kún yín lẹ́yìn. Ó ti wá jẹ̀sìn lójú pọ́ láti sàmìtì yẹ. Ìyá yẹn lọ́jọ́ ọ̀rọ̀ ọ̀lẹ́ báyìí. Náà màmá yẹn mọ̀ báyìí. Mọ́mí tó wà lẹ́yìn. Ẹ bẹ́ sunkún ní ìbàdàn ọ̀lẹ́rìn. Ẹ. Ìwà ni. Gbogbo ni ọrọ ara mi gbogbo ló ń pa mí lókun. Ẹ má tó sọ fún mi. Jésù olúwa wa a dúpẹ́ fún ọlọ́run a sọ̀rọ̀ yẹn bí ọ̀sẹ̀ mẹ́rin sẹ́yìn àwọn náà sọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí o sọ ìyá kan lamẹ́ríkà ni wọ́n wà ìyá yẹn fáǹsì wa dáadáa ó mọ̀ pé òun ló wá pèjọ ẹ̀ ló wá ní ìjẹ́ ò lè rí ọmọbìnrin tó sọ báibáì nínú program báibáì ó tún dákọ̀ déètì yẹn mọ̀ káwọn amẹ́ríkà yìí gbogbo ẹ̀yẹ́mọ̀ kọ́ lèmi ọ̀tí ẹ̀rọ tí mọ́ nígbà tó wá sàlàyé mọ́ ara jí ó wà náà di february mi february mi di february mi dùn ó wá sàlàyé nígbà tó wá sàlàyé mọ́ àfi collect wọn èmi ọ̀tí ẹ̀mọ̀ kan tí wọ́n fẹ́ sọ bọ̀dì ọ̀rọ̀ pọ̀ mo dẹ̀ ṣe rí ìyá yẹn bó ṣe sọ̀rọ̀ mo like ọ̀rọ̀ tó sọ àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé táwa pásítọ̀ bá fẹ́ sọ fún ọmọ ìjọ òun míì tí ọmọ ń lérò pé gbégbégbé ọmọ ń lérò pé bóyá WTT kí ni yẹn gbogbo wọn. Ẹ̀lọ́. Ẹ̀lọ́. Ó ti kọ́ di. Ó sì àṣọ gbogbo ẹ̀ ẹ́niwé ọlọ́run á gbàdúrà gbogbo wa. Ọlọ́run á gbàkóso. Adúpẹ́ fún gbogbo àwọn tí ó bá a dá sí ọ̀rọ̀ yìí.
lotu lo si mi o gbo nkan ti ma mi so tele tori pe emi ti program fa won eyan mo se hello hello baba e ma sa o ayo ni fun omo olorun amen okay stop I want to go to the house. I will not. I think I'll do my way now.
e de gbadun ko yin mo owo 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 nikan ni to ba fe 10 million wa fun e ko just ko ko sa joko na ni 10 million to ba fe nisisin eyan di were sile eh 10 million no le fun ni happiness now happiness ni bo tan so ni gba e e ma binu oko yin ti fe yawo mi lo beni o de ti bi mo beni na nko ko e ma binu ko be ri ti yin wo ro mo ko le ri ro mo o ni tan tele pe tele ba soro on igba te ma le pe te ma le ba soro ko nse gogo igba lo ni fun yin mo an gege bi omo yen se so time wait for nobody asi oju ati asiko o nsare lo je iyan omo yen to pada jo be ni ko le duro de anybody so you make haste when the sun shine o better ko kuku ma le owo to ba je iwo ba igbadun to fe ri ri igbadun yen ko ni ikokan bale owo le ra gogo nkan fun e ewo ni ti wa n deyin benbe si si gogo nkan lo dun mi ma ti ba lo po ni abewo gogo e ni yi gogo e lo je niya number 1 balo be ni balo po je niya se mo le lo fowo ra ni mi o le fowo ra ni o ti lagbere ati soro be ni obirin kan won gbe sori facebook won ko wa o goba ni last week ni sin won ka omo kekere mo die won gbe o wa gaira won gbe ko ki se pe boyo won obirin e olodun la wa nje olodun dadi gimi na go pe ki lo pa mi le ku ninu church ko ki soro mo sura lo pa mi le oru ara mi tara mi ni mo ro debe ko soro mo sura lo pa mi le oru ara mi ni mo ro debe iya yen ko ma je yen ko ma je just like that lori pe okay asa fe se ti olodun eyan le joba orun ijoba aye na wa mesa gege bi e tun pa ro omo yen ijoba aye na wa be ijoba aye na wa be no no ijoba daddy ko ki se gogo wa la le se se mo jojumo ni mo ma so bi eyi ko ti su mi bayi o ti su mi mommy very soon mo ma 50 pastor de fe ke loko mi ah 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 ara so okuta da praise the lord Ọlọ́run ni jẹ́. Ọlọ́run ni jẹ́. Ọlọ́run ni jẹ́. Ọlọ́run ni jẹ́. Ẹni tó bá máa fẹ́ ọmọ mi, àtọkùnrin o, àtobìnrin o, tó bá ti lẹ́ni pé òun fẹ́ fẹ́ ọmọ mi, a ti tètè máa to ìwé ẹ̀. Nígbà tó bá ti fóun ní bísà, wọ́n á fọ́ ọmọ mi náà ní bísà ni. Tí ọba lè tè fún kọ́ ọmọ yẹn lọ fara Nàìjíríà tó dá. Ọ̀ ní mu gàrí, torí mi náà tọ́ ọmọ mi nítorere, so mo tọ́ ọmọ mi lọ good school, definitely o máa pàdé èèyàn gidi, tóun àti ẹjọ́ máa wà ní the same level. Hello. Hello. Hello, à ń gbọ́ yín o. À ń gbọ́ yín. Wọ́n ní àdúrà ẹ pé wá padà wà ní live program o. Hello. Hello. Láti kì í, à ń gbọ́ yín o. Oya oya wọn gbọ yín wọn gbọ yín. Hello. À ń gbọ yín yẹn béèrè question náà. Sẹ́gbọ́n kẹjọ lọ. Oya ìdẹ dá wọn lóhùn. Àti reason tí mi ò ṣe ní orí ọ̀fẹ́ láti marry ni pé irú ìjọ tí mo belong sí. Ìjọ ta ni? Ìjọ pastor John Jelly Yekini Atumala gbogbo nǹkan náà fi gbà mí láyé ẹ̀ wọ́n jẹ́ kí n understand pé tí mo bá kúrò níbí báyìí náà tí mo bá tún lọ bá ẹlòmíì tẹ́lòmíì yẹn náà tún di ẹrú ẹ̀ tó tún lò wù lọ kí ni mo fẹ́ ṣe so it's better kí kúkú jẹ ìyá yẹn lójú kan kí mo pé mo jẹ ìyá yẹn lójú kan. Wọ́n ti dá yín lò mọ́. Wọ́n ti dá yín lò. O ti lọ. Ọba ga ọ̀rọ̀ lóyìnbó ìlú òyìnbó o la jọ sọ o. Ẹyin òbí ọ̀rọ̀ tó kọ gbogbo alọ́gbọ́n. Ayájú wa sílẹ̀ dáadáa. Ìgbà wọn máa dúpọ̀ wọn fẹ́ lọ lóyìnbó. Kílẹ̀ wí kílẹ̀ wí. Gbogbo èèyàn ló wú ìṣẹ̀. Ọmọ mi wà nílùú ọkọ ọmọ mi wà nílùú òyìnbó. Gbọ̀ngọ́ tó wà ní ẹ̀bà ó ju èjè lọ. Láti dọ̀bí à ń gbọ́ yín o. Ìyá àṣẹ ní ọ̀rọ̀ tí ó máa ń sọ náà ọ̀rọ̀ náà sọ o. Ọlọ́run lè sọ o. Kí ọkùnrin kan ní èrè gbà kí ọmọ mi ọkùnrin abọ́mọ́mọ́ obìnrin kó fi ara wọn sílẹ̀.
But you know, you're going to America yen so si wa pelu yin oko to pelu mi okay o wa nlese mi wa ise o wa pelu awon omo mi ti mo bi okay kini nkan te mi bayi kini ko e na won ko ni kan se eni to ya ki fese a lo fi mi le o wa ni UK okay o wa o ajo pade ara wa leko mi o ti ye mi but o ti npe UK ma o ma lo ma wa o ti fi bi lokan bale o ti se gbo nkan te mi ko lati so ni pe I won't go in Nigeria. Iwe lo ma sare ki to ba de ti le ni iwe yan ti wa mu yawo yin o ma do si lohun o to ri ko en ojo meta won lady yen lo poison are o poison omo to oko to ti fe to ti lo oko yen wa ni oyibo ko ti yawo yin ko ti awon omo ele o je ti won ti awon omo e o wa pe o ti ni pada wa seko o nse faji ki lo o do ti yawo yin o je ki yawo yin ri ohun ati eni ti o wa mu lo wa so fa we pe oko e ma ti wo ara ni o ma ri wa niyan oko nu wa lati ko de wa bi o ti wa fe yawo yen mo fa awon omo e la omo meta o ti yen de o ti yen kan to se o da ba o ti yen poison are o poison do kan ninu awon omo o poison awon meji won mu ya awon meji o mu ogun ton lo fun won ikan lo mu on le to poison o me se jode because of it ya o poison are because o mu ya pa don ma to wa to wo she's not good so we can have so good. Oh, really? I want to see very open. Hello, ma. Hello, ma. Hello, ma. Eh, in fact, our dance so. Eh, just keep on going. No, too soon. Eh, my boy, my boy. Ni, I got a dance so. Oh, Billy, you must have gone belenko. You must so, and be belenko. Oh, let's have daddy. Oh, you can sing. Oh, don't vex you.
oni eyan to pe o si le wa ni London o joko pa si London ohun de kere ohun o ti to age ti be station yen ko stop lara o station stop mo de ni pe ko lo find where are doctor lo advise pe is either koku giver abi ko wa bo se fe sora re koku giver koku ki o ma koku giver yo ri ofe la wa nje daddy ojojumo ni ma so fun yo ri ofe la la nje o ri ofe ni obirin lo ma mu ife lo ma gbe sokan ife yen o ni kuro me ko sinu nkan tokunrin yen le se fun e ife yen ma wa nibe wa ma roti be jejo bere lo ma ma roti sugar okunrin o ni roti ni mo to ba ti ri another better thing to better life for ba you are gone you are gone o ri life le wa to be ma su ko Christianity fi ajeyan ṣugbọn aṣa pe lowo Christianity fi ajeyan adade o fi ajeyan mo ti so pe oro guma yen mo si ma fi ba yin fa oro guma to wa lo reto mo ti ni nima di pe mo ma pada wa ba yin fa olohun ko so ko ma jade leni ye mo gbe o de pada bo ti ta o ni ko jojo ohun na oko wa ni o ni balopo be ni to gbe mo kekere kan tegbe oko wa o special stop light light ojo sori ofe ko la wa je ni ori ofe adura la wa je na e si se meseso an se le an se to ori ofe ni daddy ori ofe men are wicked men are wicked yeah kila wi men are wicked obi ni lo ma toju ife sopo wa toju ife yen ojo de bere obi ni o ni ever gbagbe mami ti ma sura yin ko ti ma sura yin ko ngo to pa mi lekun le nkan niyan because the age is not there no more age yen o si nibe mo sabe so fun nisi pe ko lo se yawo keji ni abi yawo keta la fe ni ko lo se abi ko gbadura fo ko ni ko pe oke o mo gbadura fo ki yawo e ku ki le wo be no so done awa wi monsura on ba ya re we oge to won atoko e jo ngbele mo ni o yato sira won ologun won mo npe oko hun lohun ayi bi ko si se ku lode ni I'm saying my parents are ladies on ko se ku ni ko de mo ni be ni lo ma ran ti pe oko mi bayi ni oko mi bayi mo ti gbo mo ni ma gbadure yokan mewa la ma gba fun o kile wi a ma gbadure yokan fun awa mewa la ma gba foko mi mewa mewa la ma gba fokunrin oko yin le ma wo yin America ko ma wo oko mi ni mo so sita I am free from every principalities lately ko to wa lokan mi ni mo ti pa mo ni no come tele tele pe privately le mi ati yin jo ma fa olodun ti so pe bo se ma sele ni ji an gbo yin ni ji e be free bayi no kon se pe bi pe aye o gba ati ti ma be kuro onu jo e nikan ni mi o de ri bi lo e ti ma wo pastor jenini mi o ri bi lo ni ati korodu ni mo tin wa sayobo 2.5 hours journey ti ma wa moto 2.5 hours journey ti mi o ba gbe moto 4 hours olodun lo mi to yen ah daddy e gbagbe e mi wa lara won to ba bo da yen soro tori nigeria ni pe da ah mo dá lágbẹ́jọ́ mo dá wà tàwọn wọn yìí tó dá wọn fún mi tó má wá sílé wa mo dá wọn wọn má ń pè wọn wọn má ń ṣòbí àwọn wọn lórí fọ́ọ̀mù. Mami, hello ma. Ẹ ṣe pọ̀ ma. Ẹ ṣe pọ̀ ma. Ẹ jẹ́ àtúnṣọ̀rọ̀ mi. Ẹ tó ma bá ẹ ṣe pọ̀ ojú òní tí o ma. Ọ̀rọ̀ tí a dá dálẹ̀ yóò praise the Lord. Torí mo rántí ìgbà tí ọkọ̀ arábìnrin obin na lo wa ba o n be kokko o travel now ko mo sa ye ko jina si le mi gba ye o ti o ti gba wa ti to 12 years mi ko jina si le mi oke mo ni oke a ma je wuli wa de gba we bayi to ye ko da njo to ko e be lo gba visa pe ko le ba riba e ready benz a so mi eni e to bi ko o sa a so mi lo wo lo se embassy olorun de si ngba to kokko lo bi odun meta merin meje agboko bo ma bin se bayi e mi ni mo be si bo mo so wo school e so wo school awon omo mo so wo school awon me se ki mo so le ah daddy se ko si problem ko si sa ki mo e do wo the quality ni pe o wa di je koko e wa mu we divorce si wa o se de lati america pe koko pe ohun ti ko lo gba we divorce si pe ohun o se mo tori iyawo to fe pe lo o la bi to ba mu we divorce si ti nigeria wa báàbí ẹ̀ṣẹ̀ tó sunkún wa bá mi nìyẹn mo ní tábà ní ká wò físíkálì báàlú máa lọ múwèé dá ìgbẹ́sẹ̀ ibẹ̀ yọ̀ọ̀kọ́ wa bẹ́ẹ̀ lẹ́yìn tó wá sunkún lókè ẹja gbogbo ẹ̀ ẹja bẹ́ẹ̀ lọ́wọ́ ọlọ́run mo ṣe dijú tí mo gbàdúrà jẹ́rántì kan tí mo lọ́nà sọ. nípẹ́ ayọ̀ máa jáde níbẹ̀. mo ní olúwa sọ pé o iṣẹ́ ọkọ wọn rántí wọ́n gbà ọrẹ mi mọ níwájú aláìgbàgbọ ọmọ dàbí àsìwèrè ni
ode abi ta ba ori oto ni baye lokun won se wa mo won ko da iyawo to fe tile o da ko ran lowo dada eh dada on ga lo wa mu akobi won okunrin lo mu lo si America but no we said the old arab reason ni pe e je ka wa fi yele gbe ohun ara gbogbo enara ko ba ye ko yi ko ba ya ko esoro kejo advice se mo okay ya ti e ba le pe okay o da bi ba ti won je blog e ba je bola ye kini ni ba je soro yin to ba pe won loko fun ma imaku abi mo gbaro fun ma imaku tori e ma oro yin ah eni ba so pe awo ti e bo blogger ri ori won lati mo nkan je mo blogger pe nu oro 1 hour e je yo be ju minute lo minute e la won ye de gbo ni ba yen yo bi dajo emi ko mo ko fun ni pe o mo kan na laye ma bi mo yin e o ke be bi ko okunrin mo laya obiri o laya emi won e college won college e college won bi ase beta ko kan pe re bi won ma kan se pe won pe won ma pe eto won ma yen ni e je ka ri gbo mi ni gbagbe la ile o lo wa pe pe o fe gbe wa live ninu eto to won se pe awon eyan soro madam bakan ati emi na pe ama so wa video live ka go soro ifa ngba ti e bo to live yen were kan kokko pe muslim ni e ti mo pe iyan ti e ba ti jesu olori buruku eda jaku jaku laye e ma ri o le ni akoko pe o pe ni mama bun te ba ri oro to ko so e ti mo pe mo kan like awon kan ni ori oda won bu ah ma tu lo program yen ma wo oruko were to pe re loruko yen to so pe won mo to so pe won muslim ma so ni next week ma so next week ka gboro lo bawo yen se be si pe niyan se wa ri o da bi were kan eh o da bi eh were en to ya were kan la re 100 ti o ya were o gbo to wa pe o mommy ni an e ko re di be e ma se lohun e ma da kankan pe bo se lo nu aye gan se ni be ti o so yen in fact lo komo mi wa gbale Uma yen na to wa seto se ma yen na to wa gege bi ara ti won so ni pe ko ti kan to ba di keyin oyi kori yawo e keyin oyi koroko e e o ba mi te ba fe binu ti kankan mi ba fe pin mi lenu e be yin to ma fo ko beri pe le ma ba mi so bi o je be opposite keyin o ti committee suicide ba la won lo ibo je pe se mo ko ti si se le na re awon wa ajo ran ran wa lowo ni o to ba je di pe oko mi wa jami oko mi wa la america mom daddy at mommy eyan tan re ni odun meta odun merin marun sowo lo fe ba lajo ti po ni sowo lo fe te moran ni te ba college ran jan bayi to ba je obirin atomo enikan lo nbe fure lo ma sa ko nule eh ero ni fure lo ma sa ko ninu ile ngba ngba ma lo mommy dia e ka mo bere owo bayi owo bayi o bi o to n gbowo lo lowo awon okunrin o po ko si na Nigeria amara petrol okay I can tell you sir ba le jimo ko si jokunrin temi o mo se ni jokunrin pe to la se te ra iyan ko ma fo yin lori abi be ni e fa je ada fun yin won mo mi nepa office mo ti ko se ti o mo mi nepa office ni wa ise okunrin de ise ada fun yin ise okunrin ni e wo gba mi a le ba petrol 15000 naira mo nbo ma ti gbe 15000 naira lo se yàtọ̀ sí yẹn wọ́n lè ní wọ́n gbowó kínní kan wá wọ́n gbé kínní kan wá ẹ̀ wọ́n lè ṣe mọ̀ síjìlẹ̀ máa dé ada fún yín wọ́n á ní pé ẹ fẹ́ ṣe transformer ti bàjẹ́ beach house ó máa sọ yẹn tó bá jẹ́ ìyàwó èèyàn ni wọ́n ń bá bẹ̀ kò ní pẹ́ ní appartation ó máa ti pọ̀jù gbọ́gùn láti ìgbà míì èèyàn fún yà èèyàn fi àlè pé lẹ́tà kí ẹ bá jẹ́ ẹ fi mí lẹ̀ jọ dábàá wo ẹyin tẹlẹ ẹfẹ lọkọ àbí láyà olóore kan ní owó kọ nífẹẹ máa tẹ ẹ lọrùn pẹlú kínní èmi ọsọ bẹẹ o kí lẹ mi ó ní owó kọ nífẹẹ máa tẹ ẹ lọrùn pẹlú kínní abẹ mi máa tẹ ẹ lọrùn pẹlú kínní mi lóru máa tẹ ẹ lọrùn ọkọ wa ni ọmọdé notice for lagos ẹgún jẹ for lagos ṣáàpá àmọ́tẹ́gbẹ́ àtọ́gbẹ́gbà láti kò báyẹn àjọjọ yẹn mọ torí gba ti bọ́ọ̀lù gé wẹ́n ta lọ sẹ́ni àwọn eléré yẹn jẹ́ máa kọ nígbà mi a máa ń wo ọkọ náà mẹ́ bọ̀ ọ̀pọ̀ nù wa nítorí pé a ti gbàgbàkúgbà ẹ̀yà gbẹgbẹgbẹ a kàn ń gbọ̀ owó kọ́ nífẹ̀ ma nígbà ní sàwọn kan ní ọmọ kékeré wà níbi tá a ti ṣe program kí wọ́n wà mẹ́ káwọn náà mọ lẹ́ gbalẹ́ máa kékeré ò ní dàgbà
Bella ma kekere o ni mari. Eyan ba te ni opportunity lati ma gbo awon kini right from the onset. In fact, oh my enlighten your gun because the program why? Ah. Daddy shall mo kon interest ni ori mommy gan. Mo wish ni pe to ba de the way bo se wu emi o. Mo wish ni pe ti ba ko ti debi ko fun emi ati mommy ni kon laye pe program yen bo en se yen. Ki oko ma se fun emi. According to God mommy so pe Christianity o in prison yan gan. Ah, Christianity in prison yan gan. Tori ofin to de Christiani ofin yen ti poju. To ba pe ki se ofin to de Christiani, daddy mo aso yen pe pupo nlo ni niyawo. Pupo nlo ni bimo. Pupo nwa amasa lo danu ni. Christianity o ma le ko mo ko godo sagbere. O godo se guy. O godo se le. Nkan to tun wa bi mi nudu. Nkan to wa bi mi nudu when it comes to Christianity, wa ni agbelebu ni. I'm not going to be able to do it. Ah, en ko ati change gan. But mo dupe lowo Olorun pe mo ti e ni pe mo gbo program yi. If not, ah. We ri ati sele gan. We ri ati sele gan. O jo ba ni sa. O le jo kini kan. O ah. Ki wa le to yen? No, program won on tu dile se o as in she ri gege bi awon se soro le kan yen. Okan won to heavy. Baba o le se be. Daye baba, o le baba. Ibati mi ni case pelu SARS. Ya bro mi ni case pelu SARS as in. Mommy ti mo ta ba ti de enu ona SARS bayi. Mommy a ma gbon ni wa. Mommy e wo nkan to ba ma sele ni o ti Oluwa lo ma se o. To ba ti ni ka wole lo bayi. Igba ti mommy te ko ri oju awon kan. O ni bi kan tan pe ni ovun. Ti omo ba fa de bayi to ba ju sinu ovun yen. Ah ifa o ma mo ya tonu Olorun ati Satani. Ibe ni o ma ti e wo nkan to fe se ni next year o ma be si je wo ele ni pe ah nkan bayi le mo fe se gba baba yi o. Igba ti a ba de baba ah mommy a ko ma school ni te ya che ya were ni kini ko ah mommy o ya were ma binu mommy eyin e joko bayi. Emi ni ma wa lo 7 o'clock. Mo sise ni o pick ngba 7 o'clock bayi mo ti wa ni office awon SARS. O tun lojo kan ti o pe ti o se kankan ninu ogba SARS fatigue ni. Bo nkan to ko yo mi ni pe mo mura bi olopa. Bi aye wole bayi CP ko jade o ni see the environment. Bo ni see the environment bayi eni to je bi mo pe oyibo bayi mo gbon si. O ti o gbodo wo eyin nibi to wa yen. To ba wo eyin o ku e moruga niyan. Ti omo ba ni wahala na ah baba o le. I'm going to go to the house. Nemo pe awon eyan dudu e fa sale Yoruba agbo ade baje to ba wa ni jo mi emi mo ba yan so dudu oro
Okay, be 10 years ago, move. Any don't go to be 7 years. Don't want to come out to meta, on go, come on, woman. Fill my program. But don't want to meta, Matura, yard, electing. Sign your face. Ah, my dear, you got more sorrow. You must have so ready by. So now, but that's a good, you can have a better. You're not 42 years old. No, you're not important. Can you buy it? Oh, they do that by a bigger color. More bets on now. But I will get you. Oh, Monko, when me man saw you ran it on the other. You have a lot of community. Lay your moment. Oh, my dad, I'm not. Be about 60 years. You see your bed. Be a little junior. Baba is 70 years. Yaka is 60 years. Yes. Say, what is your name? What is your name? Only Baba will say, pay. Pastor, only a draw will say, pay. Baba say, dada. Only Baba say, dada. Only a team. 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 Emo ja ya to so ro pe ate se balupo je ka bi yele se balupo no e kan mi na wa to wa yen to je ogbo kan o na ni kan to mo gangan ko le so dida ya kan je yan la ah ko le so dida anu gbogbo e lo ololu oyinbo ololu oyinbo ngba temi ati wa Aso je lili aso je lili ole soro ju ole soro ju ole binu ole binu ole faraya ole faraya praise the Lord praise the Lord jamo gbe ju so awon ni ala la ba lo ya mo faja sa di mo ni ye accent accent jamo Je vais vous dire. I was surprised. I'm not going to be able to do it.
olohun kan le so fun mi ni oni gba to se titi to fe mu yawo ohun lo ti o to se titi won convince won convince pe won de be disappoint omo bi to du pe o ye ku ohun pe lawe ati adura o ya mi lenu o se so mu yo le ti wa be lati bi 2013 ye oni kini lo se mu kini ma bi paro foto yin ori olori ori olori oni lo nlo o lo wole oni bo se don ba nkan du ko do du meji meta o se gba pa ni gidi mi ni nkan to se down bo ni tori pop is up kan ada bo de ni fe elomi oni fe awa ma tara wa sara ise so city ni nini ma gbe o nda gbe lesi en gbogbo ara ta so yi ti to ba je ni o ma tupe ronu na ta lo wa pelu e Olorun ti se gbogbo awon aburu e won ti towo e make e won ti towo e la won ti towo e sori re o wo je eyan lo da ti be do igba 44 be do se yen ni aye no I mean no e mo be gba ni na mo be so e no gbe yen eyan e like eni to ba n kawo gbera to ba yin so mo le gbe gba to ya gbogbo asiri to lo nbe o so fun mi mo emi na le se kini mo ni dake nitori pe iwon ba la je ni aja to si win ni o ba mo ya di ama ba ama ko wo sa da le yi lo olodum a se ko e ti o ma so di ayi olodum a se yi e ko da lo olodum a se ne ko da yo toruko je tori lo o ru mo ni pe won be ti pe capital to so yi a to di e ibi gba ti yen to ko tun di e lokan le iyan tun da mi le adura gbogbo wa gba mami oni kan la jo se o da dun lo yin ninu ore mi ati adija mi o la ju awon mejeji ba jo wa ninu ile e wo toko ti ya wo yi o wo wa lori adija o ise wife o je mo ko america e ko rin adija o mo ko le ro ise wife o e je mo wo ko le ro ke ko rin o ise wife o adija ni o ma pe o adija ni o ma pe o adija ni o ma pe e o lu wa mi lo lo aladi adija ni o ma pe e ba mi pe ni adija ni o ma pe o Aladi mo ba pe o mi mo ba pe ara ana bi lo wo Aladi ni mo ba pe Aladi ise wife o olori e do ba mi do ba ba mi se yo soni le Aladi ise wife o Aladi ise wife o Aladi ise wife o Aladi ise wife o Adija o ise wife o Adija o ise wife o e ti lo ni ati ma madam mo n korin oh yeah Adija o ise wife o pe rin Adija o ise wife o omo ni Adija kubure o se ja binu se ri mi iyawo mi o ba mo ru ife olomi adija aladija ni o ma pe ile beja mega o ti se orin ti mega promise mo mi ati dropping back o na gbon mega nene na gbon emi lo bi so ah gbon gangan Very, very grateful for you and our father. Oh, Lord.
Gẹ́gẹ́ bí kẹ́sẹ̀tì alákan tí mo ṣe wí pé
Alan to lese Alan parede Emi fe tuma la Oki e sara Mo wa tu so pe o wi na na parase lati mo to fe se de siwa Adi tu la re le mi ma le lati ka ki e sara Alan to lese Alan parede Emi fe tuma la Oki e sara Alam Baleke, Eni Fetumala, Okie Sarandi.